ọlọ́jọ́ ìbí òkú ọdún aláṣàbí òkú yèdùn mọ́túndé òun àṣàmọ́dún ẹ̀kí pókú ọdún òye ẹ̀kí pókú ọdún òwà ẹ wá bá mi kí aláṣàbí ẹ̀kí pókú ọdún kí pókú ọdún ẹ bá ń kí pókú ọdún. àmọ́ bí ọjà rẹwà lóbìnrin o àṣàbí ni mo kúkú ń pè yín. Happy birthday to you o Mọ́túndé o happy birthday to you o ọlọ́jọ́ ìbí happy birthday to you o àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún o àṣoṣùmọ̀ṣù làwọn àṣoṣùmọ̀ṣù ìyá mọ́dún gbalẹ̀ rẹ̀ lẹ́ni àwọlé rẹ̀ lẹ́ni ò ní báwọn jíjọ́ bùkẹ́bùkẹ́ ìyọnu lábùrú wọn ò ní kú ní rèwerèwe lọ́lá ọlọ́run ọba màmá ìwọ ni mo mọ̀mọ́ ń pèrè ń lónìí ni ó yàlẹ̀ bàbá tó bí ọlọ́mọ Ọ̀yọ́ nílé o Ọ̀yọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmẹdẹ ní ọmọ àtìbá ọmọ ilé ọlá o ọmọ rí ọkín ọmọ arówó yàbù náà ọmọ arówó bàbá fi yan fanda níwájú ọba ọmọ bọ̀ yọ̀lé o ó fi gbogbo ara ṣe wà Mọ́túndé wọlé gbogbo ara lè ṣe máa wọlé kó máa rọra ọmọ bírọ̀gbà làwọ̀ ọmọ ládọjà kan ní. Mọ́túndé o ìwọ lọ́mọ Jíbọ́lá Ìṣọ̀lá o aṣọ bẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ aṣọ ẹ̀túnṣe mi ni kò mú sanyá ń pariwo wọ̀mí Mọ́túndé arẹwà lómi ọmọ ilé fàájì ibi à ń gbé kó lówó gbogbo tá a ní kí wọ́n fàjọ fàálẹ̀ ńàṣẹ kó lè bá a dìjà kó lè bá a dàgbọ́n kọ́ máa lágẹ̀ẹ́sì yán lè bá a rí jẹ ń bẹ́ ilẹ̀ gbígbádùn ọ̀rọ̀ sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé ò gbọ́dọ̀ yá jẹ bẹ́ẹ̀ kó búrọ̀ tún dànù ńlẹ́ ọmọ kú tí kò gbọ́dọ̀ pa ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe ọmọ kú tí ń kọ́ ọmọ tí bàbá ń dúpẹ́ àrùn tí ń sọmọ tí a ò gbọ́dọ̀ lè bẹ́yìn lẹ̀ rẹ́ ní bàdàlẹ̀ fògiri mára happy birthday to you o ẹni bá ní òkú ló máa kú ẹni bá ní òun ló máa rùn lọ́lá ọlọ́run ọba wọ́n rán mi ní èmi kọ́ mo ránra mi àṣẹ́dọ̀wọ́ ẹni tó rán mi wá Adéníkẹ́ Ṣítù Akínṣọlá òun ló ní mọ́ kí ọ gbé long life and prosperity yo wàá gbóbi olúgbó tí ń